ibi ta fẹ lo fun Islamic market darul ijra shuku daril ijra al islamiya won se ma naja kakiri ni village ti ana nbi awa na awon ibi ta seto yi awon yan ma bere si ma naja won ti won se be ma de ni so eyin te ma ra gari ngboro awon eleto re na ri awa odo muslimi ta wa ni darul ijra mufti market ni darul ijra te ba ti so pe darul ijra bi te ba ri ke wa ni wo won gbe yin wa so won se lo ko awon kan oja wa won ko wa bi oni se ni ojo alakoko ta bere re ti se yawmul ithnain nu osu kini o sunu osu muharram ti se ni muharram naam gaari wari won ti n gbe wale kookan epa wa gbogbo nkan latambe mo ngba ta ba fi ri osu meji ibi o ti kun oni na la fe fi lele mi o se raye ana ba sadua si pe kolohun fa albaraka si won ta gaari ni gboro te ba lo ra lodori 1000 ni odori wa lawon yen o ti lo ta ni gboro ni 1200 ṣùgbọ́n gaari wa ni bi 900 ni 900 so anybody to ba fe ara 900 n tia to ba ya ti oko ta n da to ba tun tobi a to n fa wale eye se n tijọba le tọwọ bọ awa la tọwọ bọ nkan wa bọlọ wa se fun alagbara se a fe da oko to le feed gbogbo nation so lati kọlu market ti n ni awọn mẹkunu lara wọn ni to n jẹ ba ti buse abi to ba ti buse ise buse plan wa ni ẹ wá wo n ta n sọ ní ìsinmi pa fẹ bẹrẹ o gbogbo ẹyin tẹ ẹ bá já láàánú náà tẹ ẹ bá fẹ ta gaari 900 nìkan lẹni wá bí o lè ta more than 900 control price n bẹ́ẹ̀ bí torí ìjọba islam n bẹ́ẹ̀ bí àwa náà abẹ nàìjíríà láwa ṣùgbọ́n nàìjíríà ó fún kálukú lómìnira ìwọ̀nba tí òfin bá fún aláyè tá a fi lè di aráàlú lọ́rùn lágbára ọlọ́run chairman badiru àwọn náà rí o àwọn ikea bíríkìlà chairman badiru rè km ní tipa ó ń kó lóòdù ìpẹ 43,000 naira ni wọn ń kó nígboro owó àwọn aráàta wọn ń kó ní 50,000 àwa ń tí a ní badiru ti tààwùn tipa tààwùn tipa mufti àwa ń kó ní kí ni o 43,000 naira distance is 7,000 ní bẹ láàrin ẹ so tó bá fẹ́ rí àwọn badiru náà rèé so tó bá sì fẹ́ pèpè àásàlà yìí bó tó bá ní tipa mú tipa wá sí ọ̀dọ̀ àwọn badiru láti di ara àwọn oko tí a ní 43 tí a ń kó ní kí ni o gravel èlò wọn ń kó 60 làwọn ń kó àwọn kó ní 50 àwọn aráàlú wọn ń kó gravel 60,000. Dọ́bù kan àwa tààwùn àwa mufti àwa ń kó ní kí ni o àwọn badiru làwọn èyí àwọn tó ṣe tó fẹ́ dá mákẹ́ẹ̀tì lẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ yìí àwa encourage wọn òun làwọn gbogbo ìṣe gbogbo ìṣe tí wọ́n ṣe ń lù bíi badiru bíi bíríkìlà bíi ọlọ́kadà kankan gbogbo ẹ̀ ní bẹ nínú wò tó jẹ́ ti islamic purpose rẹ ni pé wọn de aráàlú la níbi tí wọn bá ti fẹ ní aráàlú la torí original muslim ẹrú ọlọrun gbọdọ máa bá ó sì gbọdọ láàánú àwọn èèyàn lójú tó bá jẹ original muslim ẹni tí tààwùn bá rè ẹni tí mufti bá rè tí ò bá fi lè máa de àwọn èèyàn lọrùn kó sì máa sòótọ níbi ọjà tí ń gbogbogbogbo ó ń tọhún ọyà pàṣẹ wa ni òótọ wa la fẹ aṣọ ń bì pé gaari lọ 900 kí n sọpá fẹ ba market jẹ àwọn òjì èyí lórí 900 tọba tún yá tí oko tá a fẹ dá tí wọn lágbára ogun yẹn máa lágbára àìròwò dáadáa ni a ti ń bẹrẹ rẹ kékèké náà tọba fẹ gan gbogbo kan láàkọlù kẹrí àní tipa tó pọ ṣùgbọ́n òbí ó tipa kankan dára tó lè dá wa dúró
won wa ba wa se mi ti pe ka ti je kiti anu le bi ti chan anu ko si tojo awa jere lori e te n gbe 60,000 ta n gbe 50,000 albarika n wo e lo re won la won lo re awa ti lo re tori oku a gboro ma beru pe arin awa ato Olorun Christian na raja wa o Olegun na ra oja wa o a si eleya meya ni bi anu o ibi eya meya jo wa ni pe Olorun temi eyo kan ni Islam o si le sin mi mo ma lojise mi o le so bo ki n gba ti e ko si ni janu ni dawuje ajo eri gan Christian ti n be nbi ti a ni nse inu re ma dun ni pe o n wa laarin awon eyan to se fokan bale si e kan ma tara yin je leyin te ma tara yin je pe boya Islam o fe ma beru e ko si beru Islam kan ma je ki eyan ogbon oni gba ko yanyan je bo se wa ai ma ya awon tan yan je to ba tun de gboro o lo si tourist tourist ni ta wonu o ma right in the initiative abi awon yen ni won ja fe to mo yan lawyer la ko be awon original lawyer ni o la ko be o pe e ma gbo ija awon eyan lofe to ba ye kise na lo ba lo ati gbija kise to po lo re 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 ti o lo nkan ni o awon olosun gan wa pe ka gbo ija awon nibi ti ba right ti o ba ti tako e to mo niyan tojo oto agbije o tori pe Islam lo ko wa be Islam nikan lo ni nature leadership good leadership na la ma fi lele a si je oye yin ko ba ma ye yin eyin ti eye te fe ma buwa yo ye yin e be ibu laaro ama e se very good ngo ba idosan gari gbogbo oja to ba fe wo bi to ba ti mo pe o le de mekun nu lorun awa na nijoba ti ana da le se nbi ma ataja nbi oja awon mekun nu ni tori oja ti ba pe loja Islam obodo de mekun nu lorun ko si yo enikankan le ko se ti o le wa taja adwa raja bi o le tin ni pe o ni awon eyan la doro wala diroro a ni gba disa na bi ni o na gboro gba ka fara ni ra wa eyi ni market wa gbogbo nkan la ta nbi o o da nkan kan to ti ko nkan kan de bayi ni don ma bi for yin tun re elo won ta ngboro won ta ni 1000 won ta 1000 ngboro elo le ta nbi awon mata ni 600 nbi àwọn alágbára kan náà wà ń bí ọgbọ́n lè tàn 600 wàá rà kíákíá ọwọ́ náà tó bá sì gbogbo anybody tó wá rí pé òun náà fẹ́ dé mẹ̀kún náà ọ̀run ó lè join association wa à ń control gbogbo orú àwọn nǹkan báyìí ká jẹ́ kí market wálẹ̀ ká dé mẹ̀kún náà ọ̀run à ń control ẹ̀ pẹ̀lú ètò tó ń pè ní Baitul Mal abẹ́ Baitul Mal gbogbo ẹ̀ wá tó gbogbo wa la sì ń contribute ń bẹ̀ àwọn bádùrù wa bádùrù bíríkìlà wa tó bá gbéṣẹ́ fún wa ara ò ní ní ọ́ tọ́ bá tiẹ̀ ti gbéṣẹ́ fún wa ló ti rí pé àwọn iye yàtọ̀ sí ara ìgboro àwọn iron bender náà wà bí irú àwọn èyí àwọn wẹ́dà àwọn náà wà àwọn ọlọ́kadà wa náà wà àwọn carpenter wọn wà àwọn kódà àwọn batagan wà àwọn oníọ́ìlì wà ọ̀fẹ́ sí ní ọ̀fẹ́ sí àwọn ọlọ́ra wà àwọn télọ̀ wà gbogbo ẹ̀ lọ wà owó san súnà gan wà tí wọn bá lẹ ọní nǹkan láwọn ayé tó wá lọ sọdọ wọn kódà tó ní hospital oríṣi hospital méjìlá ni a ní hospital tíjọba faramọ ẹgbẹ àti hospital tí islam faramọ hospital tí islam yẹn nítorí pé àwọn kankan bẹ wọn a máa wò lọ hospital tó yẹ pé wọn èrè wò àwọn ará bí yóò ti tẹlé èèyàn débẹ ọwọn àgbẹ ọlọrun kíá center center kan bẹ ń bí kò sí ọ wà wá rí rèéki àwọn tó rí rí bó ṣe rí wọn. Abuja bi ọkọ̀ àjẹ kú so náà ni o ológun súnà ni bí o ó dà sí àwọn kan wọn ni wọn gbà wọn létí láti ojú oorun òwúrọ̀ tó wà rí náà rè wọn kó fàṣẹ fún ọ wọlé rè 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 wọn ti gbàmọ sí ìlọwọ rẹ àwọn síkẹ́tì lọ́wọ́ àrí àwọn jésù náà tó wà ń bí àwọn jésù ni tó wà rí àwọn mínísítà náà wà mínísítà ọ̀f dìfẹ́ǹsì wà rí wọn wọn ń se pẹ̀lú ọlọ́pàá. Tọ́lọ́pàá ti mẹ́tọ́ gbà á lọ́wọ́ rẹ̀ wọ́n lọ mú tọ̀hún fọlọ́pàá láyé pé human rights náà ni ọlọ́run kan wà pẹ̀lú wa so nípa bẹ́ẹ̀ bàbá lọ́jà ń bí àwọn bàbá lọ́jà náà rè ọ́n dá ségè inú òkú bẹ́ẹ̀ ṣe rí hun gbogbo ẹ̀yin tẹ́ bá dáko
te ba dako ele contact wa e gboja yin wa bi awon eyan ra e ma gbe lo bi won o ti ba yin sawo le lori awon ni gbagan gan o won gbowo so won gba bi gboja wa ma ta en to ba be se kini e gba mi se o jawe kan kan bi yo e to ba lo won o jawe nbi ko a so fun awa ijoba daru ijira security daru ja bebe so fun won o gbe to ibi na won ti gbe won gbe lo ile ejo o je ni se won si ba wi ma bo ofe ni agbado wa na re o e pari agbado re e pari gari re o nbo na nu o awon de oku won fe de ko ti bere o ndoro pe mi oraye loni yi asko te mi oraye ni wa soro nbi olorun pa pelu aswana robika robi sa te mi assalamu alaikum.